ẹ̀ẹ́dúnjọ́ bí ọba ọmọ ti dé o. mébí ọkàn ni mo béèrè fún, méjì lélẹ́dùá fi ta mí lọ́rẹ. ọmọ méjì ń wọlé dé sínú ayé mi, wọ́n kórè dé, wọ́n múre wá, wọ́n fire sáyé mi. ti ara olúwa ti tẹ olúwa ni wọ́n sọjọ́ ọbí lónìí. ọmọ méjì ló pé ọdún méjì lórí èèpẹ̀ lọ́jọ́ tó ní. èjì rẹ̀ ara àsokùn ẹdún jọ bí ọba ọmọ ẹdun tí ń ṣeré orí igi. ọ̀bẹ kẹsẹ̀ bẹ kásà, ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé alákìsà, ó sálákìsà donígbà aṣọ. èjì rẹ̀ ni mo bí tí mo la, tí mo lówó lọ́wọ́. èjì rẹ̀ ni mo bí tí mo gbajúmọ̀, tí mo lálùyọ. gbajúmọ̀ ọmọ tí ń gbàkúnlẹ̀ yá, tó tún wá gbàdọ̀ balẹ̀ lọ́wọ́ bàbá tó bí lọ́mọ. bùnmi kí n bá òrèlé, kìmí kí n yà lọ́dọ̀ rẹ̀. ẹ̀wà ń bẹ nílé, epo ń bẹ nílé, ìbejì mú mi lọ́mọ. ó yá ẹ̀sìn mi dó Òṣogbo Oriki o. Òṣogbo Oriki ọmọ ẹlẹ́yẹlé, aró tí ń bẹ lóṣogbo fi ń hun ni. ilé Oriki ọmọ asálà, èsúrú ni wọ́n ń jẹ sùn lóṣogbo. Òṣogbo Oriki ó gbé onílé, ó tún gbé àjèjì. ọmọ yèyé Ọ̀ṣun ògbójú obìnrin tí ń fọwọ́ gbọgbọrọ yọmọ rẹ̀ lọ́fìn. ọmọ wa olúyẹyẹ, ọmọ obo òkun, ẹ̀yìn lọmọ ẹyá tí ń sekún pẹ̀mí. ọmọ àrè òpẹta, àrè pẹta wọ́n gbà, táre mi bá pẹta ẹ má ṣe gbà lọ́wọ́ mi. ọmọ yèyé àtẹ́wọ́ gbèjà, táyé kẹ́hìndé ẹ ò máa ní fojú èyí sáṣe mọ́. bẹ́ẹ̀ lẹ́ ò níyan kú láyé, ẹ ó jọ máa dàgbà nínú ọgbọ́n. a ò ní fojú sunkún ẹni kankan nínú yín. èmi sì jàǹtà ni mo ń kí yín wípé ẹ kú ọjọ́ bí òní o.